wá òǹkù wa jẹ́ ń bá onígbólóhùn tó o bá ní sọ wípé mò ń sọ àṣé tí ọ̀rọ̀ mi ò bá sì ní gbòdì létí rẹ. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ níjọ́ ọjọ́ ọ̀hún àná níbi wọ́n sọ wípé kí àwọn opó kí wọ́n péjú pèsè sí. Ìdí ni wípé wọ́n fẹ́ ràn wọ́n lọ́wọ́, wọ́n fẹ́ ṣàtìlẹ́yìn fún àwọn opó wọ̀nyí. Ọmọbìnrin kan wá síbẹ̀ o, òun náà wá gẹ́gẹ́ bí opó, ṣùgbọ́n fún ìyàlẹ́nu gbogbo wa, èèyàn kan ń bẹ ńbẹ nínú ìpéjọpọ̀ náà tó dá ọmọbìnrin yìí mọ̀ wípé kò ń ṣe opó o, nítorí wípé ó mọ ọkọ rẹ̀ dáadáa. Nígbà tí a tẹ ọmọbìnrin yìí nú títí ló bá bu ẹkún o, ó ní lóòótọ́ òun ń ṣe opó o ta bá ní a wí, ṣùgbọ́n tá a bá tún wò ní ìdàkejì ẹ̀wẹ̀, ó ní opó ni òun. Làbá bí léèrè wípé kí ni ìdí abájọ, nítorí wípé báyìí làárọ̀ mi ni bàtà ń kẹ́ lótù ifẹ̀. Ọmọbìnrin yìí bá kó àlàyé sílẹ̀ o, bẹ́ẹ̀ ni lẹ́kún, ó pe ọkọ òun látọjọ́ tóun ti fẹ́, yàtọ̀ sí wípé kó sun oorun ọmọ kò tún sí nǹkan míì tó ṣe nínú ayé òun o. Ó ní tó bá ti jí lówùúrọ̀ kùtùkùtù àì ní bí aago márùn-ún òwúrọ̀ ni yóò ti forílé àwọn jointi tán ti ń ta pàrágà, níbẹ̀ náà ni yóò sì parí ọjọ́ náà sí. Bó ṣe ń mu pàrágà bẹ́ẹ̀ náà ni yóò máa mu sìgá, ọ̀pọ̀ ìgbà ló ti ẹ̀jẹ́ wípé tó bá mu ọtí yóò tó bámbám a sì jábọ́ sínú gọ́tà. Owó iléèwé ọmọ èyí ò kàn án, oúnjẹ tí àwọn ọmọ máa jẹ ìyẹn ò kàn án, owó ilé kò kàn án, kò sóhun tó kàn án nípa ojúṣe lórí ọmọ àti àwọn aya rẹ̀. Obìnrin yìí sọ wípé ọ̀pọ̀ ìgbà lòun ti ẹ̀ ti ṣakitiyan wípé bóyá kó tiẹ̀ wáṣẹ́ kan ṣe, bóyá kó wáṣẹ́ kọ́ àbí kán bá wáṣẹ́ bó tiẹ̀ ṣe wípé kó máa wa mọ́tò fún yàn, ṣùgbọ́n ọmọkùnrin yìí kò fẹ́ ya ọ̀lẹ, bẹ́ẹ̀ ni ò fẹ́ ṣiṣẹ́. Ó wípé ṣe ti ráyé lòdì báyìí, ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣóhun ni a lè pè ní bàbá gidi, ṣóhun la lè pè ní ọkọ gidi àbí bàbá àwọn ọmọ gidi. Nígbà tó kó àlàyé yìí kalẹ̀, a ò lóhun mìíràn tá a tún lè ṣe ju pé ká gbà á sí lẹ́nu pé òótọ́ ni ohun tó ń sọ. Ìwọ ń kú, ṣé irú ìgbé ayé tí ìwọ ń gbé náà nìyí? Ṣé ta bá ń sọ wípé happy father's day, happy father's day, ṣé o yẹ kí ìwọ náà kó máa bá wọn dáhùn tó bá ṣe irú ìgbé ayé tó ń gbé nìyí? Àbí o ti gbàgbé wípé ohun tí a fi ń jẹ́ bàbá inú ojúṣe ló wà? Inú ojúṣe la fi ń mọ bàbá. Bàbá tó bá bímọ kalẹ̀ tó fáya sílé tí ò ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá, ta bá ń pe àwọn bàbá kò yẹ kó ń tọ̀hún ó dáhùn o. Torí wípé òkú ó sàn ju àlàyé irú bàbá bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́ sì mí gbọ́ o, n ò sọ nípa ti àwọn bàbá tí wọ́n ń sa gbogbo akitiyan wọn, ṣùgbọ́n tó dàbí wípé kò tí ì jọra o. Ṣùgbọ́n àwọn bàbá tí ò bìkítà, tí wọn ò mọ̀ bí ọmọ ń kú àbí aya ń kú tí ò tiẹ̀ kàn wọ́n, tó jẹ́ wípé ìgbé ayé rádaràda ni wọ́n ń gbé káàkiri. Ọ̀rẹ́ wa, kí ẹ wá bí ọ lérè, ṣé bó ṣe máa gbé ìgbé ayé rẹ lọ nìyí? Torí lọ́jọ́ tó o bá kú, ó dá mi lójú àtọmọ àtaya wọn ò lọ sórórì rẹ, bẹ́ẹ̀ ni wọ́n sì máa kilẹ̀ mọ́ ọ lójú, tán máa sọ wípé àkútúkù rẹ lọ́nà ọ̀run. Ṣé o fẹ́ bẹ́ẹ̀? Ṣé o dáa bẹ́ẹ̀? Ṣé o yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n tó o bá fẹ́ kó rí bẹ́ẹ̀, àbọ̀rọ̀ rèé o, fọmọlúàbí rẹ
to ba denu re o ye ko dodidi ni o po se mi omo are arole olodumare le ni nje emi a ma wi pe bebe di bayi lobirin pate omo bibi si inu lobirin loyun si ni le ti a eyin lati fi n gbomo po nbe mo gbagbe o so ti ye yin ehn mo gbagbe o ji mason ire o tabo.